Why be fake? Why ever bang bad again? Babu no no rega. Makan kuro wa dina ala gba. Ai da ra ma ko ta na kijiru. So all you sing that. Ni ra no kora ka ni bu ndi sia ta le ko le. Ah ma da go yisia. Unbelievable. I like how to go. It's Mama Amrak. Water, but you water. Anta slow 90 bob low. Oh, the aqua. I will watch much mama. Water. Not again by water. Oh, water. Talk water. I'm going water. Then I go back to mama. Vidori ko. Ulo zo ka ja pa se bujile ka. E ko je mega e ti mama mi. Mo je ya balan. Obrele. O gidere mat no de le yo gidere mo. O ti ko be tan. Be ro nzo ti ko wa. Ola pareka. Ta ko mega ka me. Maso thank you. Male libera no ronze e ni ko were anta na wa be ma lo ikoma. Makaro ga no ronta asle iko kere nta bu tele le iko gidi ko mo lambo. La ya ni chenza. So ya ka no kele ni chile ko sala iko no. Oya be be ko no de mara ma. Lo ko si mere wa ita bota da got. To bo bele. So la eni chile kekele. Maso thank you. Bye bye. Me te no ka. Chile ke yer me ka de ta. Lo yer ma gre me. Ono go gra ka bela ki. Eta bu ko de gre mara kala bwa. E ko ko. So ba Juwaro. Eto lo pa yiri abo. Juwaro. Àwọn ti wo ji da. Láti wúche. Láti wúche kí lè wá ti wá rẹ̀. Ó jẹ́. ba de gre ko ba ogre wanda ba de ta. Okay. Láti wúche da pele. Láti wúche da pele. Ó kọjá báyìí. Wọ́n ní ebu ọ̀gá bá. Ó lé ní kápẹ́ ìjọ. Ó lé ní kápẹ́ ẹ̀tì. Ọba tó ń pa ọ̀sán. Ọba iṣẹ́ ọkọ̀ bá tọ́ ní gírí ọ̀rẹ́. Ojúkù, wọ́n kò ní kílódé dára ní. Èyí lè gbé títẹ̀ wẹ̀rẹ̀ àwọn èèyàn. Ní ọjọ́ ìgbà ní ọjọ́ alákàtúntì. Ọba iṣẹ́ ọkọ̀ bá ní gírí ọ̀rẹ́. Iṣẹ́ ọkọ̀ bá tọ́ ẹ̀. Amin, I beg your pardon, that is a canal, we cannot do that. That is it.
Shut up.
Ando kita mana pun ada, ini bisa tak ada bang. Aku kemana